Ìrìn àjò yá nílọrin àfọ̀já, ẹjẹ́ Adélé ọmọ ẹlẹ́dọ̀jú yọ lọ, Kádélé ọmọ mọ́rílé wá. Olúṣọlá ẹ̀mí sí o, èmi lè pé kò mí kí n tún ṣeré ní United Kingdom mọ́, mo lè pé Dallas, Texas lóhùn mí kí n tún lọ ṣeré. Ẹ má ṣe bá mi wí, níṣe ló yẹ kẹ́ ẹ bèrè ohun tó fa sábàbí ẹ̀. Mèbí òsì alóde gbogbo Dallas, Texas, Lamẹ́ríkà pátápátá ká fàtàní ṣayẹyẹ oríkádún. Ṣó wá yẹ kí n fi gbígbọ́ṣọ láìgbọ́ ni, àbí ṣé kò wá yẹ kí n lọ ṣeré ọba fún yèyé mi ni? Lẹ́ Madam Morley Hart Adenike àmọ̀ pé ojú ọlá pé Raya Muhammed nílọrin. Ìwọ ni gómìnà ẹgbẹ́ mi Love Mothers Club, ẹgbẹ́ olóríire, ẹgbẹ́ arẹmọlẹ́kún abiyamọ afọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Lẹ́ òsì alóde ìlú Dallas, Lamẹ́ríkà. Yèyé ọdún tuntun tún bá ọ láyé, ọ̀rọ̀ bí àdánwò kó má ṣe kàn ọ́ láyé ń bí, ọ̀rọ̀ bí ẹkún àtọ̀rọ̀ bí òṣè ò ní bá ọ. Bó o bá wo bí ó ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ìwà á rí pé yẹ kó o dúpẹ́ gan ni, mo sì kúkú bẹ̀rí rẹ jẹ́ pé yèyé tèmi kìí ṣabara mú orí jẹ. Ó yá o, gbé bọ́dì sókè kó o fi jó dúpẹ́ oore. Ìyá mo ní o pé bọ́dì sókè mọ́ wararo, aláfẹ́ obìnrin àsìkò tí ń wọṣọ àsìkò. Yèyé tèmi tí ò ráyé òṣì rárá, àbí ìwọ gan ló yẹ ká kúkú mọ pè ní màmá kò fóṣì. Ọjọ́ gbogbo bí ọdún, ìgbà gbogbo kìkì ayọ̀ ni, àwọn eléyìí ò ráyè ìrònú rárá, wọn ò ráyè ìsoríkọ́, ọjọ́ gbogbo ni wọ́n fi ń bì ábì. Ìrònú báwo, ìrònú ẹ̀wẹ̀, what can fana, kí ló fẹ́ fàrònú, kí ló fẹ́ fàsoríkọ́, Olódùmarè òní jẹ́ ari, ojoojúmọ́ nínú àdániwáyé ń dùn. Òsì ìyálóde Dallas, Texas máa gbọ́, kò sẹ́ni ń foyín sẹ́nu tí ń rojú kókó láyé, Mama Farouk òní mọ̀ bànújẹ́ láyé ń bí. Ọdún ayọ̀ ló bá ọ láyé lónìí o, Mama Faridat wá ṣe púpọ̀ ọdún láyé, láyé láàyè rere, o ò ní dẹni àánú Mama Faisọ. Èmi a máa pé F raised to power 3, F ológo mẹ́ta yanranyanran ní múnú màmá mi dùn tí ń fi ń ṣọlá. F for Farouk, F for Faridat, F for Faisọ, àwọn ọmọ olóríire. Àrídunú ni wọ́n jẹ́ fún ọ, wọ́n á sì dérò dìgbà fún ọ láṣẹ olùgbàlà. Àmọ̀ pé ńlẹ́ Aya Muhammed, orógbó ló ní kó o gbó kó o tán, èpo àpẹ́ ló ní kó o pẹ́ láyé kọ́rin kése, iyọ̀ ló ní káyé ó fẹnu iyọ̀ wí tirẹ̀ kó o mọ́ ọyọ̀ ṣẹ̀ṣẹ̀. Pẹ́lẹ́kọ̀ ọ̀hún bá ń polówó, ìwo ò ní rajà lọ́wọ́ wọn. Ó yá jẹ́ kí n ṣíra kí ọ dé lọrin àfọ̀já nílé ẹnu dùn ju yọ ọmọ mọ́rílé wá, torí pé bẹ̀ ní ṣe lé àwọn ẹyẹ tó ṣu ọ sáyé, ibẹ̀ náà ló kúkú tún ti bá wọn lọ́kọ. Ayọ̀ ọ̀rẹ́ di méjì nílọrin àfọ̀já Mama Farida Mama Farouk. Ìlú kan ṣoṣo tí mo mọ̀ lábẹ́ ọ̀run yìí, tí wọ́n kéwú títí tí wọ́n gbẹrú wálé nílùú Ìlọrin, wọ́n kéwú títí tí wọ́n fi ń ṣọlá, wọ́n ṣàdúrà wọ́n tún ń tẹ́wọ́ gbọrẹ. Bá a bá wá pé Ìlọrin jìnà síná súnmọ́ àlùjánà jọjọ, torí pé wọn kì í ṣe bọ̀ṣẹ̀ tutù ni, irun ni wọ́n ń fojoojúmọ́ ayé kí nílé wọn. Ẹ gbá ìlú tóbi títí báyìí wọn ò léegun rárá. Ẹṣin kútùpà ẹṣin dondo léegun lé wọn. Ọkọ̀ tòun akọlóró yẹ̀wù ọmọ wérúwénu. Nílé bàbá yín lọ láti yí padà tó deerin níjọ̀hún àná ni wọ́n ṣe ń pè yín lọ́mọ ládeerin. Lẹ́ o, yèyé mi àmọ̀ pé ọmọ afídápá kiribì. Ẹyin lọmọ àtàpé onípìnràpín, mẹbí bí bàbá yín bá tatẹni ẹlẹ́ni tán, níṣe ni wọ́n fi ń tún ti wọ́n ṣe. Lẹ́ o, ọmọ atatọ̀ tọrọkùn dà. Èyíkéyìí ọmọ àfọ̀já tí wọ́n bá fi bíṣú, wọn a máa lówó lọ́wọ́, wọn a ní láárí, wọn a sì máa là pérégede. Èmi ò kúkú mọ bí mèsù jàǹbá ti wá, àmọ́ mo mọ̀ pé kì í ṣe lọrin, bó tiẹ̀ jẹ́ pé a gbọ́ pàrà lọrin kì í foré sore. Ǹlẹ́ ọmọ àfọ̀já aláyàlókun alubèrí, jagunjagun tí ń bá ní ìjà tí ń yan bí ẹdẹ, jagun alakakaro dé ìjà. Ǹjẹ́ kí jagun ó tó làkàkàdé, oníjà á ti gbàgbé ìjà, kí jagun ó tó yan fandadé ológun á ti sunfọ́fọ́ gbàgbé ogun, Ìlọrin àfọ̀já ọmọ wérúwénu. Ìlú yín kì í ṣèlú fìtínà rárá, mo kọ̀ fáàmù ni. Ìlú yín kì í ṣèlú ṣùrùtùfà, mo ti ẹ̀gbọ́ lẹ́nu àwọn onímímọ̀, wọ́n ń pó jìnà síná súnmọ́ àlùjọ́nà jọjọ ṣe rọ́wá ni. Lẹ́ ọmọ mọ́rílé wá lẹ́ ọmọ mọ́rílé wá, àìdókòó láyà jù ọmọ ẹgbẹ́ ìrìn ọ̀tẹ̀.
omo opokorobiti lale ede oyun opokorobiti lale ede oyun iwota opomoja lekan abilede su omo riri pete ti ma sobo memo ajesuna sin le jegbe su nile yin isu egbodo nile yin edun ajefeyiti isowa eni olomi laamu ewi furu won ki won se raro egbe su ni jije nile omo laderin iwota opomoja lekan amo pe ni jamorele baba yi won po ye ki se ki meta ototo lore mo pe la o mi ni patanke lo tu fe ki won fi ye mi won pe o ye ki se ki orogbo lore mo pe ki lo de won ni mi o mo pe bishop ba nbinu orogbo na ni selebe sobo tin binu lowo ni won tun po ye ki se ki obi lore mo pe ki lo de won pe se mi o mo po bi ni nbi ku ni obi ni nba yeye mi a mo pe obi a bi ku barun danu lori re tomotomo sami ko gbe to amimi o tun de leketa ewe won po ye ki se ki owu lore mo ni ki lo de won ni mi o mo pe bi o so lawu ko saso bi o ba de saso orisirisi idila ba ma ri bi koko bi ewo won pe omode ile ibabora sile ajobo agba ibabora sile won ajomado ba le ile ibabora sile aja yan ma beledesu iwota opobora sile asidomo tutun ile omo laderin le lorin afonja omo enu doju yo omo morile wa mu kindaba yeye ni amo pe oju ola pe aya muhammed me bo mo pe beyo ba fe ni denu na ni saro eni eni ba fe ni denu na ni soluku eni president egbe beloved mothers club egbe yin lo ni ki wa ki o ni ki se opele ki se obi eni oba o la se isamodun odun re o tun ni ki n re fun o po ni fowo gboku omo sin o la sodun modun ni sawo asodun modun o asoro moro ni sawo asoro moro o lodun eyi o ni jase mo fun o lori ile alaye happy birthday to you mama farouk long life and prosperity mama farida wa se pupo odun laye mama faiso eku odun eku iyedu ase isamodun o asamodun semi dokita olusola imisi ohun lo wa jise ayo fun yin ohun ayo onitolodede gbogbo wa ami edumare